By His Imperial Majesty, the Oni of Ife, a due recognition of the status of Onijagbo among the Obas of Yoruba land. And it's a great occasion, and we are highly grateful for it. Once again, we want to say sincerely that we appreciate the presence of Your Imperial Majesty, despite the various assignments that you have. However, a thought, perhaps a silent one, is the celebration of life and time of our highly revered Oba, His Royal Majesty Alhaji Oba Salawudeen Olagunju Fagbemi Adeyeye, a centenarian and to the glory of God in this celebration in his lifetime. Baba is over 100 years. And he has the glory of God behind him, and that's why he's able to sit down here. When we have occasions of burial, people will put in celebration of life. But it's a unique occasion to have the opportunity to have a life and time of an Oba celebrated in his lifetime. Baba, eku orire o, eku orire o. Today, the joy of the entire people of Ijagbo knows no bounds. For the recognition and upgrading of the stool of Onijagbo of Ijagbo, it's a great honor done to the people of Ijagbo land. It's a great honor done to our community. The Onijagbo of Ijagbo now presides over the affairs of a cosmopolitan and a fast expanding community. Businesses, industries are springing up with the attendant population growth. Omalaro jiji omo beku ebele nile baba eyin ofa oran suko godo joko akanji iran suko godo jeyo akanji o ba kare le o ka lore ba tenla omo more la tan wo mu dori to eruba mi adodun ni tan eruba mi ori tan lo lo dudu oba lo ni were ti a baba bo yeyo Ogunisi, Odada, Lepo, Lefiga, Lekaraba. Heba kumo beido, bigo kwa yu oba, kwa pa tu wong pa nita go, e sumo bi e wako pa kato lakbara to le. Agbede, gbede, ni lefe, ni wong si biba ba laba ba yin, taba jobi yu elo ye wefe wu. Tale yo, toko kwa yu ki yu se me rara, e ni kati ti bandori yu kudu kukwite, mako kwa yu kukwa yu kwa ba oni kolo le. Yu oba ba yin ni tate, e ni oba li e bi. Lóní ìgbò náà wà, a wà nígbò ìjágbó. Àkàdé, àwọn kan ní láyé olúmọ́ wọn láwọn kébòrò léde mú ní ṣebí láyé olúmọ́ ni. Àwọn kan ní láyé àrẹ̀fà wọn kébòrò mẹ́fà. Èmi sọ pé láyé àkàdé gbogbo wa nílà mọ́tò lásìkò. Kọ́lémọ́lé gbogbo wa ń sorí ire ẹ bá ń pa tó fún ẹgbẹ́ ọ̀hún. Ẹ̀rí o, mo ń sọ fún gbogbo yín o, ẹ lọ mọ̀. Lónìí, iwájú ọba Ògúnwùsì ni mo ti ń sọ. Mo náwó èdè ọba nífẹ̀ẹ́ òní. Ẹ jẹ́ kó yé gbogbo wa. Àní ọba nífẹ̀ẹ́ òní ẹni kí ni wọ́n ń jẹ. Olórí ayé ni wọ́n jẹ nífẹ̀ẹ́ ọ̀ni. Àrólé ayé ni wọ́n jẹ nífẹ̀ẹ́ ọ̀ni. Aṣojú olódùmarè ni wọ́n jẹ nífẹ̀ẹ́ ọ̀ni. Ẹ mọ̀ pé bí ọba Awúsá bá déwájú rẹ̀ yóò forí balẹ̀ bó lórí ayé. Bí ọba yóò bá déwájú rẹ̀ yóò forí balẹ̀ bó lórí ayé. Bí ọba Yíbò bá déwájú rẹ̀ yóò forí balẹ̀ bó lórí ayé.
bi ọmọ òyìnbó bá déwájú rẹ̀ á fẹ́rí balẹ̀ ìbò lórí ayé ni mo fi ń pé Hausa jọba Hausa Ibo jọba Ibo Yorùbá jọba Yorùbá òyìnbó jọba òyìnbó tí ìlú jọba Bìrìtìkú wọ́n ó forí ba wọ́n ó forí ba balẹ̀ fọ́ ni òun ni lórí ayé. Bàbá Ògbàdé Adédè fún bàbá ṣùgbọ́n kó tó tó bà náà àjẹ́ bàbá fọ̀pá hàn wá pé tọ̀ ọ̀pá àṣẹ onígbàkejì gẹ́gẹ́ bí ọba nìyí èyí tí mo gbà lórúkọ gbogbo ìlú Ijagbo lọ́wọ́ gómìnà ti ìpínlẹ̀ Kwara. Ọba ni mo bá ọba tó ẹrù ọba ni mo bá ọba tó. Bàbá Ògbàdé hàn mo bá ṣe é ṣe ṣé ká yọ̀ ọ̀dá kí wọ́n fẹ́ fọ́ ọ̀rọ̀ ìlú kan tó rẹ̀. Owó ìlú Ijagbo pátápátá ọkùnrin obìnrin ọmọdé ẹ̀rọ̀lẹ́gbẹ̀ẹ́ ló yàn ní ìlú ìjẹ́gbẹ̀ẹ́ kò fẹ́ ní kò dúpẹ́ lórí omi o. Aṣojú ọba wa ìlú Ìlọrin ni. Lọ́wọ́ apá aláṣẹ fún èmi mágàjí ngèrè ọ̀fìn Ìlọrin àti bàbá àṣẹlẹ̀ ọ̀fìlọrin pé káwákáwá ṣe aṣojú àwọn nígbà yìí. Kádẹ̀ wàá bá wọn pàdé ọba ọ̀ọ̀ni ìfẹ́. Àwọn atúwá kí bàbá wa tí ọlọ́run káwá jòkó pẹ̀lú wọn bí ilé ni wọn kú oríire. A fi èyí náà tún kí gbogbo àwọn àlú Ijagbo lápapọ̀ lọ́kùnrin àti lọ́lóbìnrin ọmọdé àti àgbà kí wọ́n kú oríire o. Dáadáa bá wọn. Mọ̀ṣá Yorùbá ń dé. Ìbẹ̀rù Yorùbá ń dé. Ọba àná ọba òní agbá ọ̀la ọba títí ayé ọba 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 Ìgbàgbọ́n mi ò mọ̀ gbọ́n yìí. A jẹ́ kí atúmọ̀ríire báyìí ká máa bára wa ṣe rẹ̀. A fi ìtànlọ́lẹ̀ lénìí títí láíláí parẹ́. Ẹni tí ó jẹ́ ayíkítí nínú àárọ̀ òun ni ọ̀jájá ọ̀rá ìgbà. Ọ̀jájá ẹlẹ́ẹ̀kíní mo wá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Olódùmarè ipé ọ̀jájá ẹlẹ́ẹ̀kejì Olúwọ̀n wà wájú yìí. Àkàdé ọmọ Ògúnwùsì
Ijagbo. Oba Lalo. Yo wa go mu dada. Mi ri n baba mu. Bet ko ba. Oja. Awon omo ti o jaja ile kini bi. Iko ninu won. Oh no, lo wa telu Ijagbo do. Ti ti won se npe yi ni omo alaran. Tori o jaja ile kini ni ayikiti ninu aran. Emi gege bi o ojaja elekeji mo wa legbe Onijagbo awon medeji tutu onjo oruko kan na e ri se Olorun bi iran ojaja ora igba ayikiti ninu aran awon medeji na la duro waju yin o laki balo wono olodumare awon medeji ta duro waju yin olorun olodumare o fi mi je oni o fi Onijagbo na je olori gbogbo Ijagbo Onijagbo ore ofe gba ojoba o ti jojo ori pelu e mo wa fi ti Onijagbo mo fi kan olodumare leni wipe ki ojaja keji to je oni ko na jojo ori pelu Awa omo alaran meji lojo oni ninu awon ogun baba nla baba wa o na mo ti gbe ade ise mbaye wa fun won leni ori ofe te ri gba eyi te gbe lo mo tun wa gbe eleyi to tun da ju be lo wa iye lo n yeye le ide lo ma n de adaba lorun gbogbo ilu Ijagbo ero ero lo ma ma bade o boroko lu aye oni ilu fun wa jo ekun ọmọ ake bi ekun ẹyẹ ọmọ ake bi ẹyẹ ọmọ ènìyàn máa bọ omi ọmọ ènìyàn a ní ìkáyé ní tòṣùpá gbogbo ọmọ bíbí ìlú Ijagbo máa ní ìkáàkiri gbogbo ọmọ bíbí ìlú Ijagbo torí ọjọ́ òní sí rere nítorí pé nírere nírere là ń gbóhùn àtàrẹ nírere nírere ni màmá gbóhùn yìí o ẹ ní ṣìṣe ẹ ní ṣìjẹ ẹ ní ṣìwí ẹ ní ṣìlẹ̀tẹ̀ ẹ ní rìnrà ẹ ní kú sọ́nà bí èmi oríire tó dé sí Ijagbo lè ní abàwò àkàlẹ́ o. Oríire ńlá ńlá ni a máa ṣoríire o. Oríire yìí kò ní dìbà ń jẹ fún wa. Gbogbo tí mo fi
lè ní a máa lọ sí ọ̀dọ̀ Ọlọ́run. A lọ sí ọ̀dọ̀ Olódùmarè, Olódùmarè á fi àṣẹ sí. Gbogbo ẹ̀yin ọmọ bíbí ìlú Ijagbo ti rí bẹ́ẹ̀. Àgbààgbà Ijagbo rí bẹ́ẹ̀. Rere la mama ba ni gbogbo ilu Ijagbo. Ẹ ṣe òkè yin àwọn ènìyàn.